Mrs. Adekoye. One time. Yeah. What? Ẹ ṣé ayé ọpẹ́ yọ. Ẹ ṣé ayé ọpẹ́ yọ. Ẹ ṣé ayé ọpẹ́ yọ. Ẹ má ṣe o ayé ọpẹ́ padà yọ. Adúpẹ́ ayé ọpẹ́ yọ. Ó yọ. Adúpẹ́ ayé ọpẹ́ yọ. Adúpẹ́ o ayé ọpẹ́ yọ. Adúpẹ́ o ayé ọpẹ́ padà yọ. Ẹ ṣé ayé ọpẹ́ yọ. Ó yọ. Ẹ ṣé ayé ọpẹ́ yọ. Ó ti padà yọ. Ẹ ṣé ayé ọpẹ́ yọ. Ó yọ. Ayé ọpẹ́ padà yọ. Olúrónkẹ́ gbéra lẹ́ o. Dìde. Ìjọ ọpẹ́ mọ ìyá o. Dọ̀kásì o. Aya Adékọ̀yè mo ní ó gbéra lẹ́ òdìdè ò bá gbẹ́lẹ́dà rẹ̀ mú kó tí ó ń ṣe o. Ìbà lọ́wọ́ orí ẹ̀ àpẹẹrẹ o. Ìbà lọ́wọ́ orí ẹ̀ àfẹ́sì o. Tójó tún lọ́dún lónìí. Tójó lé lọ́jọ́, ó lé lóṣù, ó lé ìṣẹ́jú, ó lé ìṣẹ́jú aya gangan. Happy birthday to you o. Ìgbọ̀dún ọjọ́ kan ní nílé ayé o. Kò ní gbogbo ti Igbo. MD Paycom Investment Limited. Òun ní kò pẹ́ bí olùpapẹ́ ti yí pẹ́. Alábọ̀dé ló ní kò pẹ́ bí àwọn àgbà kan gbàgán tọpẹ́ títí tán fọ mọ́wú sóde sọ̀rọ̀. Ó ní kò dàgbà kó dúró nílé ayé bí. Ó ní kíkú má pa ọ́. Ó ní kárùn má ṣe ọ́ ní rèwerèwe. Ó lẹ́ni ìṣẹ́gun sí níjọba rẹ̀. Ó ní bàdá ní wáyé tí ń bẹ láyé síbẹ̀. Ó ní kú òjijì ò nípa o. Alábọ̀dé ló lọ́sàdòyàn àgbẹ̀fẹ́ tátà. Ó yàwó bá ń kẹ́ni ibi èèyàn mi ibi èèyàn. Ìyá mi ni, ọ̀gá mi ni, ọ̀gá tó dàbí ìyá. Ó lábí amọ̀tò ó tọ́ ni ẹ o. Olúrónkẹ́ o. Ó lábí amọ̀tò ó tọ́ ni ẹ. Abiyamọ tí ò jẹ́ kí ìyá ó jọmọ. Ó ní báyé bá ń takú ní tọrọ. Ó lò ní báwọn lówó rà. Ó ní báyé bá ń takú ní kọ́bọ̀. Ó lò ní báwọn olówó ṣàjọgbẹ́. Ó ní bá ń báyà ní dúpẹ́ o. Ó lọ́dún kan lónìí nílé ayé. Ó lọ́dún owó. Ó lọ́dún ọ̀la. Ó lọ́dún yìí. Ó lọ́dún ẹ̀yẹ ni. Olúrónkẹ́ o. Ẹ̀ǹdì tèmi. Kò bá gbéra nílẹ̀ òdìdè dákun jájọ délé bàbá tó bí ọlọ́mọ. Ẹ̀gbá gbé. Ẹ̀gbá gbé. Ẹ̀gbá gbé ni o. Ẹ̀gbá gbé ni ọmọ olólọ́tà. Ọmọ sẹ́rẹ̀ tí mú mi kíkan. Ìsàlẹ̀ oró wá sí mọ́dún Yorùbá. Ọmọ tí ó gboyà fi rọgboyè. Àtẹ́wọ́ mẹ́bẹ̀ wá ní wọ́n fi ń gboyè nílé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ sẹ́rẹ̀ tí mú mi kíkan. Ìsàlẹ̀ oró wá sí mọ́dún Yorùbá. Kò sóhun tí wọ́n ṣe ní Mẹ́kà tí wọ́n ṣe nílé bàbá tó bí ọlọ́mọ. Olúrónkẹ́ o. Wọ́n mú mi sẹ̀mùsẹ̀mù ní Mẹ́kà. Wọ́n mú mi ológun lé bàbá tó bí ọlọ́mọ. Wọ́n gòkè Àràfá Mọ́kà. Wọ́n gòkè Olúmọ lé bàbá tó bí ọlọ́mọ. Olúmọ lajú. Mẹ́bí létí làwọn bàbá ti ní fi Olúmọ lẹ́gbàá pé ọmọ ẹgbà ọmọ oró lọ́tà. Ó dilẹ̀ kíní. Mo ní kí bàbá tí yóò mọ̀rẹ́ mọ̀ mí. Kàkà kọ́ mọ̀rẹ́ mọ̀ mí. Ó ní gúnyán kan lẹ́bẹ̀ ó ní ro kàkán mi ní jọjọ. Ìgbà mo gúnyán kan lẹ́bẹ̀ tán tí mo ro kàkán mi ní jọjọ. Kàkà kọ́ mọ̀rẹ́ mọ̀ mí. Ẹlẹ́bẹ̀gì ló gbélé lọ́wọ́. Mo ní kí ló dé. Bàbá tí ilé mi ò mọ̀ pé àwọ̀ egúngún lóbìnrin lè ṣe. Adérónkẹ́ o. Àwọ̀
gẹ̀lẹ́dẹ́ lóbìnrin lè bá wọn wò ó ní bọ́bìnrin bá fojú kan rò yóò gbé ọmọ wómù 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 lòrò wúgẹ́ ọmọ yúmùyúmù lòrò ń pọ̀ ọba márùn ló tẹ̀ balẹ̀ wá gbogbo wọn pátá náà díadé orí tó lè ìgbàlẹ̀kẹ́ olùbàrà ọba níṣẹ́ ó dádé orí ó lè ìgbàlẹ̀kẹ́ àgùrá ọba níṣẹ́ olówódù ọba níṣẹ́ ọ̀sílẹ̀ ọba níṣẹ́ alákèémí kọ́jọ́ ń bẹ̀rẹ̀ làǹfíà ara ẹni bá fẹ́ mọ lákè ló bá ń délé àké ẹni bá fẹ́ mọ lókòó ẹni ó bá ń délé òkú gbogbo ẹni bá fẹ́ mọ lẹ́gbàá wọ́n bá ti dóhùn kan sànà nílé lákèlójú ọmọ sẹ́ẹ̀rẹ̀ tí mú mi kíkan ìsàlẹ̀ oró wọn àti mọ́tò yùngbà happy birthday to you kórìjó pẹ́ nílé ayé happy birthday to you kórìjó bá wọn dàgbà kó mọ́ dàgbà yá ọlábọ̀dé o èmi ti jíjẹ́ tó rán mi ọ̀rùn mi ti mọ́ dákúnjẹ́ ń padà sílé bàbá tó bí lọ́mọ àṣàrò yẹn ń bẹ̀ fẹ́ chántà mo fẹ́ padà sílé bàbá tó bí lọ́mọ nífẹ̀ẹ́ òye ìfẹ́ òdáyé ibi ojúmọ́ rẹ ti mọ́ wá o.